Please subscribe to Fizz TV Africa and turn the notification on. Fizz TV Africa, ejo, subscribe, hete. Fizz TV. What's up? Moki yin ni bikibi chawa, lakoko chawa nbe yi, kakira agbanla aye ni ni loko ati leyin odi. Eye ni iroyin. Achi imudechi gogogo wa. Awa cha je omo Yoruba, papa julo. Gogo alamo. Lamo daju wi pe ninu awon osere e to gbaju gbaja to lami laka. Ninu awon osere sinimo ati ti agbelewo. Oun na ni Odo Ajisabe se. Eni ti amo lamo daju ti o si gaye to je gbaju gbaja. Pe loruko re Fadeyi Oloro. Ati gbo kaakiri wi pe o saare lowo lowo. Bakan na a si ti n gbo lorisirisi pe o ku abi ko ku. Ṣugbọn mo fẹ fi da yin loju lasiko ta n be yi wi pe Odo Ajisabe o ku o. Fadeyi Oloro o si n be laaye ṣugbọn o nilo ikunlọwọ nipa aisan eyi ti o n ṣe ti o n ba fira. Ti a ba gbagbe ninu ọdun ta wa yi gan ọpọlọpọ awọn osere awọn naa ni wọn ti ṣe bẹẹ ti wọn ti gbẹkurujẹ lọwọ ẹbọra ti wọn ti lọ sọdọ Eledumare. Lasiko ta wa yi Fadeyi Oloro o n ké tuntun si gbogbo ọmọ orilẹede Naijiria kaakiri agbanlaye wipe òun nilo iranlọwọ nitori pe ipe ti a pe wahala rẹ ipe ti a pe si ku ta ba ṣe bẹẹ ta ba pe wahala rẹ bẹẹ o ṣe ṣe ko ma ku. A si n ri akitiyan ninu awọn ti wọn jo ṣere gẹgẹ bi Folukẹdá Amọ́lá a gbọ ohun to ṣe fun baba Fakásúnù ati Ìyábọ̀ Òkò. Bákan náà òun náà n bẹ ninu fọ́nrán ti mo fẹ́ fi hàn yín yìí léyìí to jẹ ṣe pe o n kópa ribiribi bi a ṣe jùmọ̀ ta ṣe gbárùkù ti Odo Ajisabe ti a mọ̀ sí Fadeyi Oloro. Ṣùgbọ́n ẹnu nìkan ó náà láti gbọ́ pọ̀n ẹ jẹ́ ká wo fọ́nrán yìí kí a rí bí Odo Ajisabe Fadeyi Oloro fúnra rẹ̀ bí o ti ṣe ń wí àti tí ó ń sọ àti ohun tí Folukẹdá Amọ́lá tí ó ń sọ nígbà tí ó bá lálejò ẹ jẹ́ ká gbọ́. Aláìsàn tó bá rí olùrànlọ́wọ́ ó ṣeé ṣe kó má kú o. Àwọn tí wọ́n ti lọ kọ́lọ́hún ṣàforíjì fún wọn. Àwa tá a kù kẹ́mi wa ogun ká pẹ́ lórí ilẹ̀. Orúkọ mi ni Òjò Aróhó Safẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Fadeyi Oloro. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí n lọ báyìí o. Àní kú fọ́tayọ o kẹsàánú mi. Sọ bẹ́ẹ̀ ṣe jọ mo tẹ bá lè ṣe. In prayers, in financial support, account of Mufet monitor. I don't know, I think there's something wrong with it. I want to monitor it so that really it doesn't have hackers. So in the meantime, I'll be putting para accounts. But you know me with accountability. Whatever, the money we are seeing, we are taking care of him first. And we're looking for a carer that will be with him, that will be paying, that para will be paying salary to. Kuruko mini Ojo. Aróhó Safẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Fadeyi Oloro. Ìtàn tó gùn ni tá bá tẹnu bọ̀ wá léwu tán. Àwọn Nàìjíríà fẹ́ gbọ́ díẹ̀ nínú ẹ̀. Òṣogbo ló ti bẹ̀rẹ̀. Nígbà tó bẹ̀rẹ̀ lọ́ṣogbo òun ló gbé mi dẹ́kọ̀ sọ̀rọ̀sọ̀kè káwọn nàìjíríà lè gbọ́ ìdàgbà. Òun ló gbé mi dẹ́kú mọ́tò yẹn ó gbá mi ó wọ́ mi ńlẹ̀ ọlọ́run ló gbé orí mi rí mi ìbàdí fọ́dà mi. Ọlọ́run ló bá mi kọ́ ti aṣọ mi tí mọ́tò yẹn kọ́ ìjọ náà lọ́run tó fi já kúrò lára mọ́tò yẹn. Ambulance méjì ló gbé mi láti Òṣogbo wá sẹ́kọ̀ọ́. Mo kàn iṣẹ́ tí mo lọ ṣe mo fi pamọ́. Mo fi yẹn pamọ́ sẹ́gbẹ́ kan. Nígbà tí wọ́n gbé mi dẹ́kú, ara mi yá. Ìṣẹ́mu iṣẹ́ yẹn ni mo tún wá ṣe lẹ́kọ̀ọ́. Kó tó di pé gbogbo ẹ̀ wá parapọ̀ sí mi lára. The last iṣẹ́ tá a fẹ́ lọ ṣe la lọ ṣe ń kẹjà
ti mi fi le rin mo tori o pe gbogbo awon nkan yen o pe won pada ti ko o pe gbogbo to sogbo ti gbogbo ti mi ase o wa pe pada si mi lara e mi o mo gba ti won gbe mi kuro nbe mi o le funra mi wo moto mi o le funra mi rin ti mo ba rin lo igiri pa kan ma wa mi pa kan ma wa ba wa mi ko fun pe je ki force ara mi igiri pa yen o mean pe okunrin gende o gende o gende okunrin na n pe ni igiri pa o wa wa bi wa wa ti ba daru ko won e mo won do tin ta jo nse ise ni te ba gbo pe mo fe yegere ka fe gbe gbe mi ni pe ise yen mo fe ke ni yen ri mi physically pe a jo bere a jo pari e ni mo se force ara mi but n gba ko de stage kan se ta omo Nigeria de ma gbadun na ni to ma jade be ni be ni but n gba ko de stage kan emi mi o gbe mo emi mi o gbe mo mo se rush mi lo se ni moto ni won gbe mi wale won gbe mi wale bayi ni gbogbo e da mi kolo ma je ki nkan o da mi fun mi ibe na ti wa gbe mi pe osipitu ya mi wa mo olohun olohun ma je ke di mu tan wa gbe mi kimi ti mo wa lo mo gate odo mi mo gbe mi o lo bi kankan se mi o lo bi kankan e le gbe mi lo seyin wi am general hospital ma de gbe mi lo general hospital mo ba ta ti ri nkan to nsele pe o le yiwo olohun lo de nkan gbe mi lo gba ta gbe mi de general gba to di ojo kerin la won ta gbe mi lo wa nso fun mi pe oni doctor so fun won pe olohun lo ni kan tete gbe mi wa e lo to pe 24 hours lo ku pe ti mi o ba le de odo awon ni 24 hours yi ko pe o ta ma ti give up e lo to shu me lo hospital kan eh mi o ti pe lo titi mo lo to osu ka po si meji e se ni bayi ati e boy kan fe gbe baba fade iloro lo si ilu oyinbo fun treatment tori lowo ti won wa yi won le dije duro daada doctor won de so pe won fe lo si won fe gbe won lo si ilu oyinbo fun ayewo to peye baba fade do ejo kini kan te kan kini kan pato te fe ke awon Nigeria don te wa se fun yi o asi assessment na ni mo need careful wo ran mi lowo both monetary financial spiritual and otherwise lowo be mi na se dun yin nu e dun mi na ni nu e tin se I ni se mo mo je je tin yin o amen je tin ran mi lowo kin dide. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV, Oswobi.